Mo kí gbogbo wa, a kú ọjọ́ ìsinmi. Gbogbo wa la máa ní ìsinmi ayọ̀. Èní ni ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi. Mo mú iṣẹ́ àánú yìí wá lénìí tí gbogbo wa wà nílé, ká ṣe tó bá di ọ̀la, ká gbé nǹkan jura, ká fi bọ́ sí ìgboro, ká lọ pàdé aláàánú, ká rí àánú gbà. Kò ná wa lówó, kò pọ̀ rárá. Ẹ bá mi wá ewé àbámudá àti ewé ewúro. Ewé àbámudá àti ewé ewúro. Ẹ wá gún pọ̀. Ọṣẹ dúdú ẹ fi kó. Ẹ kó sínú ike. Ó di wíwẹ̀. Látọ̀la Monday lọ, ọjọ́ ajé, ẹ bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Ẹ rí àánú gbà. Àánú á sọ̀rọ̀ nínú ayé gbogbo wa. Títí dìgbà náà, èmi ọmọ yín, Ọláwálé, ọmọ ewé jẹ́. Ẹ má gbàgbé àti like, comment, share. A rí àánú gbà. Ire o.